بسم الله الرحمن الرحيم. قال النبي صلى الله عليه وسلم: ثلاثة لا يكلمهم الله يوم القيامة: المنان الذي لا يعطي شيئا إلا منا، والمنفق سلعته بالحلف الفاجر، والمسبل إزاره. There are three to whom Allah will not speak on the day of resurrection: the one who does not give a gift but he remains the recipient of his generosity, the one who sells his product by means of a false oath, and the one who lets his lower garment hang below his ankles. Ànábì sallallahu alayhi wa sallam ní àwọn mẹ́ta tọ́lọ́run ò ní bá sọ̀rọ̀ lọ́jọ́ kìyámà ní onírègùn, ọlọ́jà tí máa ń búra lórí irọ́, àti ẹni tí aṣọ rẹ̀ tayọ kókósẹ̀.